Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà òwúrọ̀ ojoojúmọ́. Mo pe àkọlé àdúrà tí òní ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká jọ fi ohùn wa yin Ọlọ́run. Ká máa sọ wípé bàbá mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé ó dè mí mọ́lẹ̀. Jésù mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé ó dè mí mọ́lẹ̀ o. Ìyẹn Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Èmi kò lè ṣe kémi má yìn Jésù mi o. Hallelujah. Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ rírì rẹ. Àìlè yí padà, ògo yẹ ọ́. Nítorí àìlè yí padà rẹ, ògo yẹ ọ́ o bàbá. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá more Jésù kó bá mi gbé ga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá more Jésù kó bá mi gbé ga. Kí Olúwa kí ó tẹ́wọ́ gba ọpẹ́ wa. Àmín. Àwọn ọmọ Ọlọ́run, mo ní kí ẹ jẹ́ kí a máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ǹjẹ́ ìwọ lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn? Ohun tó sì dára ni. Tí o bá ń ro rere mọ ọwọ́ ọmọlàkejì rẹ, òun ni lílépa àlàáfíà. Tó o bá rò pé kí ayé ọmọnìkejì rẹ kó dára, òun lépa àlàáfíà nìyẹn. Ṣùgbọ́n nínú ayé nísinsìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwa ẹ̀dá ènìyàn, a ò lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Ohun tá a máa ń rò pẹ̀lú ọmọlàkejì wa bíi pé kó ṣubú, bíi pé kó kú, bíi pé kó dààmú. Tó bá jẹ́ ẹni tó ń rorú ẹ̀, mo rọ̀ ọ́ lónìí láti yí padà. Ẹ jẹ́ ká máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Níwọ̀n ìgbà tó bá ń lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo, ayé tí gbọ́ngàn yóò máa nítumọ̀. Bẹ́ẹ̀ ni ọkàn rẹ yóò balẹ̀. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká jọ máa yin Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O tún mú mi rí òwúrọ̀ ní àlàáfíà. O fi àánú rẹ pa mí mọ́. Máa yin Ọlọ́run. Lónìí ọjọ́ àánú, Olúwa ó kà mí yẹ. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó pa wá mọ́. Ọlọ́run tó dáàbò bò wá. Ọlọ́run tí kò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run tí kò gbà kí ọ̀tá orí wa mú. Ó yá máa yin Ọlọ́run. Máa sọ pé Olúwa ó ṣé. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lórí ọmọ, dúpẹ́ lórí ọkọ, dúpẹ́ lórí ara rẹ. Máa dúpẹ́ níbi tó léwédé tó tá gbòǹgbòdé. Máa dúpẹ́ ní gbogbo àwọn ènìyàn tó yí ọ ká. Máa sọ pé Olúwa ó ṣé fún ìdásí àti ìdáàbòbò. Ọlọ́run tí ò mú mi gba àjọ àwọ̀kí sí ìbànújẹ́, tí ò mú mi gbọ́ ìró ibi. Ó yá máa yin Ọlọ́run. Máa sọ bẹ́ẹ̀ pé Olúwa ó ṣé. Olúwa ó ṣé tó jẹ́ kí n gbọ́ ìró ibi lórí àwọn tó súnmọ́ mi. Ọlọ́run mi ó ṣé. Ó yá máa dúpẹ́, máa dúpẹ́. Dúpẹ́ fún ìwàláyé rẹ. Dúpẹ́ fún ìwàláyé rẹ. Dúpẹ́ fún ojú rere tó rí gbà. Dúpẹ́ fún àánú tó wà nínú ayé rẹ. Máa yin Ọlọ́run pé Olúwa ó ṣé. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká tún ké pe orúkọ Olúwa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dààmú mi nínú ìrìn àjò ọjọ́ òní. Olúwa jọ̀ọ́ fi àánú rẹ gbà mí, máa dáríjì. Ó yá máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Olúwa dìde lórí ìtẹ́ bí ọba. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi tó lè fà nínú ìrìn àjò yìí kí n má rí ọ nínú ayé mi lónìí. Olúwa jọ̀ọ́ fi àánú rẹ gbà mí. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run.
Olúwa jọ̀ọ́ dáríjì mi, má rántí ẹ̀ṣẹ̀ mi. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ fún agbára bá a ti ń lọ nínú ìrìn àjò ayé wa. Olúwa agbára tí máa fi máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Béèrè agbára, béèrè agbára. Ìwọ náà máa sọ fún Ọlọ́run, Olúwa wọ̀ mí lágbára. Agbára tó tó ìrìn àjò ayé mi láìsí ìdààmú àti ìfarapa. Olúwa jọ̀wọ́ yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yá béèrè fún agbára. Sọ fún Ọlọ́run, Olúwa mo fẹ́ agbára rẹ nínú ayé mi. Agbára tí máa fi ìrìn àjò ayé mi láìsí ìfarapa. Olúwa yọ̀ǹda agbára fún mi. Máa béèrè fún. Gbogbo agbára ó jẹ́ ti Jésù. Gbogbo agbára ó jẹ́ ti Bàbá. Torí pé a ti jẹ́ ti Jésù. Gbogbo agbára àti ìjẹ́ tàwa. Ó yá máa béèrè fún. Sọ fún Ọlọ́run, Olúwa wọ̀ mí ní agbára tí máa fi ìrìn àjò ọjọ́ òní tí kò sí ní sí ìpalára nínú ìrìn àjò mi. Olúwa agbára tí máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Olúwa jọ̀ọ́ yọ̀ǹda rẹ̀ fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Gbogbo ènìyàn máa ṣe àmín orúkọ Jésù. Ọlọ́run á yìn ọ́ olówùrọ̀ yìí kó pa wá mọ́. Àwa tún jí ní àlàáfíà. Ó tún fún wa ní orí ọ̀fẹ́ láti ké pe orúkọ rẹ. Ọlọ́run àwa yìn ọ́ ní kùtùkùtù òwúrọ̀ yìí á mú ọpẹ́ wá. Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́. A dá ògo padà sọ́dọ̀ ọ̀rẹ́ Ọlọ́run tó pa wá mọ́. Ọlọ́run tó fi àánú rẹ̀ tó fi dì wá mú. Ọlọ́run tó fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ kálágbára yóò rí wa mú, ò jẹ́ kálágbára ó borí. Àwa yìn ọ́ nínú oorun wa ó pa wá mọ́. A sùn a jí. Olúwa ò ṣe. Ọlọ́run ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ní ti ẹ̀ṣẹ̀ Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ dáríjì wa. Bàbá má rántí ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀ṣẹ̀ má jọ̀ọ́ dènà wa. Olúwa jọ̀wọ́ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. A béèrè fún agbára rẹ. Agbára tá a fi máa ṣe ìfẹ́ rẹ. Pàápàá tá a fi máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Ó yá yọ̀ǹda agbára sáyé wa. Olúwa dìde lórí ìtẹ́ bí ọba. Agbára rẹ la fẹ́. Olúwa wọ̀ wá lágbára. Ẹ̀mí mọ́rú wa ní agbára. Omi ara wa gba agbára. Ẹ̀jẹ̀ wa gba agbára. Egungun wa gba agbára. Láti inú orí dé àtẹ́lẹsẹ̀. Olúwa yọ̀ǹda agbára sáyé wa. Ọlọ́run ẹ̀mí mímọ́. Bá a ti ń jáde lówùrọ̀ lọ síbi iṣẹ́ òòjọ́ wa. Agbára tá ò fi ní farapa. Olúwa ó yá yọ̀ǹda rẹ̀ fún wa. Olúwa àwa tí ń lọ síbi iṣẹ́ òòjọ́ wa lónìí. Olúwa pàlọ́ àti àbọ̀ wa mọ́. Ọlọ́run máa tọ́ ìṣísẹ̀ wa. Gbogbo ènìyàn tó ń gbóhùn àdúrà yìí bó o ti ń jáde. Olúwa yóò pa ọ́ mọ́. Olúwa yóò ṣíji bọ̀ ọ́. O ò ní farapa nínú ìrìn àjò ọjọ́ òní. Olúwa yóò dáhùn sí ọ̀rọ̀ ayé rẹ. Ìrìn àjò ọjọ́ òní yóò pe Ọlọ́run. Nínú ìrìn àjò ọjọ́ òní o ò ní bẹ́kún sùn. O ò ní bẹ́kún jáde. O ò ní rí ìdààmú. Ìdààmú ò ní tọ́ sí ọ. Nínú ìrìn àjò ọjọ́ òní o ò ní mọ tó ń jẹ́ ìdágìrì. Ohun tó ń jẹ́ ẹkún kò ní sí ní ọ̀nà rẹ o. Bó ti ń jáde ní àlàáfíà bẹ́ẹ̀ lèmi àti wọ́n wọlé ní àlàáfíà. Olúwa yóò pa wá mọ́. Àsúre fún gbogbo aboyún ayé. Ẹ máa bí ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ̀yin táwọn ènìyàn ń pè ní àgàn. Bíbélì ní kì yóò sí àgàn nínú ilé mi lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ dá yín lóhùn. Ọ̀yẹ̀ ayọ̀ sọ nínú yín. Ẹ̀yin náà dọlọ́mọ. Mo gbàdúrà sínú ayé gbogbo ìwọ ọkàn. Èyí tó ń wojú Olúwa fún ìṣerere àti fún àánú. Ó yá lórí ìgbà. Ilẹ̀kùn ìṣerere yẹn kó ṣí fún ọ. Ohun gbogbo tó ń fi ẹ̀dùn ọkàn rẹ béèrè lọ́wọ́ Olúwa lówùrọ̀ yìí. Ọlọ́run ìpè májẹ̀mú yóò fi àánú dá ọ lóhùn. Àsúre sínú ayé gbogbo àwọn ọkàn tí wọ́n ń wá ọ̀nà àti lọ sí ìrìn àjò láti lọ ṣe ohun tó dára lórúkọ Jésù. Ọlọ́run kó la ọ̀nà fún yín. Ìwé tẹ́ máa fi rìnrìn àjò yẹn ti ṣe físà. Ọlọ́run kó gbà fún yín. Ohun gbogbo tí ọkàn ìwọ tó ń gbọ́ ohun àdúrà yìí fẹ́. Ọlọ́run májẹ̀mú ìpè ó yá kó fi àánú ṣe fún ọ. Ẹ jáde lọ ní àlàáfíà. Ààbò Ọlọ́run yóò sì wà lórí yín. Ẹ ó sì padà wọlé ní àlàáfíà. Kò ní sí ewu lójú ọ̀nà yín. Bẹ́ẹ̀ ni kò ní sí ìdágìrì. Bẹ́ẹ̀ tí ń lọ Olúwa yóò pa yín mọ́. Gbogbo abiyamọ ayé ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ ò ní fara gbàrìwẹ̀. Mo súre lówùrọ̀ yìí sí gbogbo àwọn tí àgàndà ń bájà. Àwọn tí ọpọlọ wọn tó ní ìlọ́wọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú kó fọwọ́ tọ́ ọpọlọ yín. Níbi tí àìsàn yẹn gbà wọlé ó yá kó gbabẹ̀ jáde. Ọlọ́run ìwòsàn pípé kó fọwọ́ tọ́ ayé yín. Ọwọ́ àlàáfíà Ọlọ́run kó wọnú ayé yín ènìyàn gbogbo. Nínú pé títí ẹ ti gbé ń gbọ́ ohun àdúrà ẹ ò ní fàìsàn lórí ayé yín o. Ẹ ò ní ṣàìsàn. Bẹ́ẹ̀ làìsàn ò ní ṣe yín. Ẹ wà ní ogun àgbékiri. Ìjì àgbékiri ò ní jà yín. Ẹ ò ní mọ ìdààmú o. Ààbò Ọlọ́run yóò dájú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
ìwọ tó gbọ́ ohun àdúrà yìí jọ̀wọ́ mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ ọ́ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo kí ayé rẹ gan kó lè wà nínú àlàáfíà kí ìdè ogun lè jà nínú ayé rẹ mo sọ ní orúkọ Olúwa ẹ̀yin ènìyàn gbogbo ẹ̀mí àti agbára táwọn fi máa lépa àlàáfíà pẹ̀lú ọmọnìkejì wa yóò wọnú ayé wa ẹni ọjọ́ rere o ajínrere Bọ́lá Oyè tó kílẹ̀ jùmọ̀ gbàdúrà òní yóò dára fún yín o Jésù Olúwa wa àmín.